Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Gẹ́gẹ́ bí ìṣe mi, ǹjẹ́ kí mo tún mú wá lónìí? Ohun tí mo mú wá lónìí ni à ń pè ní kí owó dúró lọ́wọ́ ẹni, àkójọ owó, kéèyàn tajà kó jèrè, kéèyàn ní àjẹṣẹ́kù, òun ni à ń pè ní àkójọ owó. Tó, kí wá ní àwọn nǹkan tẹ́ máa lọ bá mi wá? Ẹ lọ bá mi wá ẹ̀mọ́ àgbò, ẹ̀mọ́ àjàwò, eku ẹmọ́, ẹ̀mọ́ àgbò, ẹ̀mọ́ àjàwò, eku ẹmọ́, àfòmọ́ orí ìrókò, ó yá, pẹ̀lú odidi atare kan, ó di jíjó. Tẹ́ ẹ bá jó tán, ẹ fi sín gbẹ́rẹ́ yíká ọrùn ọwọ́ méjèèjì. Ọ̀pọ̀ èèyàn lè lò ó, kò jù bẹ́ẹ̀ lọ. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Ẹ má gbàgbé bí mo ṣe máa ń sọ, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ ẹ follow mi, nítorí àǹfààní ń bẹ ńbẹ̀ tó pọ̀ rẹpẹtẹ. Ẹ comment àwọn nǹkan tí ò bá yé yín, a ó ṣàlàyé fún yín. Ire o.